tó bá fẹ́ protect liver ẹ o fẹ́ protect kidney ẹ o fẹ́ protect heart ẹ àbí o ti rí pé nǹkan ti ń rọ̀lú wẹ́rẹ́wẹ́rẹ́ o fẹ́ control ẹ̀ o balance bá mi wá omi àgbọn òòjọ́ wàá ra àgbọn wàá fọ tó bá ti fọ gbá omi ẹ̀ sínú kọ́ọ̀pù kan every 2 days or 3 days ni wàá máa lo kíní tó bá yẹ pé ọ̀tọ̀ o fẹ́ protect ẹ o lè máa lo once in a week ṣùgbọ́n tó ti ń gbúrò nǹkan bẹ́ẹ̀ máa lo every 2 days or 3 days wàá wá bu ìlàjì ṣíbí yìí halfway wàá bù nínú saffron ó ti rí saffron wàá bù nínú powder saffron yẹn wàá mix ẹ̀ pẹ̀lú omi àgbọn yẹn wàá dààmú máa ṣe bẹ́ẹ̀ farabalẹ̀ kó gbọ́ fídíò ìdílẹ̀ síwájú kó tó ṣiṣẹ́ yìí àbí tó bá ṣiṣẹ́ ìtàn ìkọ̀rọ̀ balagbara visa account àwọn aláìní charity account 20442376802044237680 First Bank of Nigeria Global Dahiratu Dhikrlahi Islamic Organization mi ní fún yín lófo tested and confirmed ni ó wà effective ẹni títí tí ẹ bá ti wá gbẹnu tán bóyá àkọ́ ti rọ́ọ̀lù kidney ẹ̀ tó ti ń dà láàmú gidi àbó ti rọ́ọ̀lù liver ẹ̀ ó ti ń dà láàmú gidi àbó ti rọ́ọ̀lù heart ẹ̀ ó ti ń dà láàmú gidi wá lọ fún full package wa kò síbi tẹ́ wà tá a ti lè deliver fún yín tested and confirmed adẹ̀lá àwọn product lóríṣiríṣi ẹ̀rí miracle leaf sí ní bulldozer met fibroid prostate enlargement powder master memory booster ìsọ̀yè ilham fọmọdé àti fàgbàlagbà tó ń gbàgbé nǹkan all in one ikú nìkan ni kò lè wò tested and confirmed ó dẹ̀ wà halal gbogbo product wa ló wà halal they are all powders transformer 1100 power fún ọkùnrin tí kò lè ṣe déédéé dáadáa caterpillar fún tọkọ àtìyàwó tó ń wojú ọlọ́run ọba fọmọ á fún spam ọkùnrin ní motility á dẹ̀ ti cervical mucus obìnrin síta dáadáa láti lè wà fertile láti lè conceive àwọn product wa nìyẹn made in India pack in South Africa ẹ WhatsApp wa lórí +234 810 913 1425 ẹ WhatsApp wa lórí +234 810 913 1425 ẹni tí kéèsì kidney ẹ bá ti gbẹnu tán ó ti ní problem àbí tó jẹ́ pé liver ẹ ó ti ní problem àbí ó jẹ́ heart ẹ ti ní problem ẹ contact wa lọ fún full package but tó ṣẹ̀ṣẹ̀ ń fún ẹ ní sign ó ṣẹ̀ṣẹ̀ ń fẹ́ máa dà ẹ́ láàmú àbò ò fẹ́ jẹ́ kí dààmú bá èmi ò ní tán ẹ get saffron powder bu ìlàjì ṣíbí yìí half ṣíbí yìí mix ẹ pẹ̀lú omi àgbọn mix ẹ papọ̀ pẹ̀lú omi àgbọn kó o mú lẹ́ẹ̀kan náà wá máa mú ní once in a week ẹ̀ẹ̀kan lọ́sẹ̀ ni kò máa mú ìwọ tó rẹ́ pé o ò ní kankan lákàn máa ṣe lẹ́ẹ̀kan lọ́sẹ̀ ó lè jẹ́ mẹ́rin lóṣù ó ti yé ṣùgbọ́n tó ti ń gbóòórùn kan nínú àwọn organs yìí ẹ ti understand kó o máa lò ní every 2 days bismillah ta'ala wàá comment sí comment section lọ lówó ṣùgbọ́n tó ti gbẹnu tán wà lọ fún full package wa we deliver across the globe this Sheikh Afagba International Limited ẹ mọ̀ pé mi ò ní fún yín lófo torí pé kí ni àwọn nǹkan táwa ń mú wá nǹkan tó já sí wa lójú tá a dẹ̀ kẹ́kọ̀ọ́ ẹ̀ káàkiri àgbáńlá ayé ni iṣẹ́ tí wọ́n dẹ̀ bí wa sínú ẹ̀ ni tested and confirmed tó o bá fẹ́ kí àti ẹ̀ ní problem kidney ẹ̀ liver ẹ̀ nǹkan tí mo kọ ẹ̀rọ àlọ́ máa ṣe once in a week má yẹ kó pọ̀ jù ṣùgbọ́n tó yẹ pé òun ti ń rí sign ó lè máa lò ní 3 days kó máa fi lò àbí 2 days kó máa fi lò bismillah ta'ala ìdúpẹ́ fọlọ́ fẹ́ fi nǹkan tẹ́ bá lágbára sákàǹtì àwọn aláìní ẹ fi fídíò yẹn ránṣẹ́ má wò pé nǹkan kékeré ni ó lágbára kò dẹ̀ kóòrò kò ṣe so àkànrà máa lò wẹ́rẹ́wẹ́rẹ́ àdúpẹ́ fọlọ́ àìsàn burúkú ò ní ṣe wá gbogbo ẹ̀yin fans wa ẹ̀rì bá ti ṣe ẹ̀rọ náà gbogbo ẹ̀ ní rí dààmú gbogbo ẹ̀yin customers wa across the globe ẹ kéré òkú wálé tẹ wà lábúrò ẹ kéré òkú wálé ẹ̀yin tẹ wà nílé náà ẹ máa rí ṣe ogun tó bá ti ṣẹ́nu gbèsè ayé yín kò ní gbérí mọ́ bismillah ta'ala apọ̀ ọdún akúyèdún mo ní kí n fi lè ṣe ìdánilẹ́kọ̀ọ́ fún wa ní àdúrà wa gbà.